vina fè kòjou lò. A wò ou mi tan, vè di, o gò ta lò yè kò wà mbi lò ni, bà yò fè shè. Bà yò fè shè bò shè yè ka shè bò lè bà rì, bò tè yè kò rì. A wò mi tan yè wà an ta, eri kè ni rò dè lè rò mi tan. E mò tè ki njè mò yè kù tù rò, a mò akò rù kò tò tò fì jù lò ni kò kò yè. Rù kò lò rò bà lò, ki mò yè kù lè lò jò kò lè yè tì mò bà gè akà rò mi kò tò. E lè di mò e tì mpà rì wò, e lè di mò rè tà wò dà dà. Ki o lori re to je oko yin ko wa gbe soke a ma pe Allah a ma wa geke ki e o tun mo si pe ohun ni waju yin o le yin ohun ni lotun ohun ni lose iji gogo to nbe ninu irin ajo na o ti pari A N Allah thinking about you my love. Paparazzi, thank you very much. City people, Biola Rishile, BCOS, DSTV, and just said you can come here. Ever was to say it, dear. Aladi ati yawo wo wo fe jo fodan. Ever was to say it, dear. Loruko baba mi alakeeti lega. Ara ke ma jo ma jo meji ajo pelu ma jo gbeko. Ara mo eru ni sin ko ki sin ni o. Legelege ile iya sebo ndoko bere agbere lese iya ndoko ri ise ni won fe ya photo leyin ti won ba ya photo tan awajo se ri pe orire nla ni ewe wo fe love is a beautiful DJ eni suru e calm down e se won fe ya photo leyin ti won ba ti ya photo tan won wa jojo ti o ba ti se ni the wedding e pa je ri e lori stage kọmọdé lọnà yọntà báyìí arúgbó kí àbáyọ̀n gẹ̀ tó rántí à alájì fẹ́ ṣe gbogbo paparazzi yẹn ta ayé ó yá ẹ̀yà wọn kíákíá kí àwọn fẹ́ jó alájì láwọn fẹ́ jó wọn náà jó ayọ̀ lóní wọn ò jó ẹgbà mi ẹ má má dàmí lórí rúgbó báàkì confront. Wọ́n ya fọ́tò lọ́wọ́ bẹ́ẹ̀ ni mo rí fóònù e tó bá sọ fóònù ẹnu máa bọ̀ kó wá bá mi pam ẹyin ẹni kí ni mo rí fóònù iPhone 13 tó bá jẹ́ wọ̀ ló ní máa bọ̀ kó wá bá mi paparazzi yẹn ti ẹ bá wa yáwó sí nǹkan tẹ́ ń ṣe yẹ ẹ jẹ́ ká ṣe kọ́mọkọ́mọ Mr. DJ please get ready ẹ má mú ẹjọ ọkọ ti ọbẹ mi rè mi ò níṣẹ́ mi ti mú ìṣe ẹ ṣàánú mi. Mo kí gbogbo àwọn orí adé tí wọ́n wà ń bí láti Èkó láti Ìbàdàn bàbá mi àkámọ́ wọ́n ti wà ń bí látàárọ̀ àyìnlé ló ń ṣe oríire kò síbi tá a fẹ́ lọ. Gbogbo àwọn lọ́ba lọ́ba ọ̀pá ọba lọ́tún ẹ̀ǹtì mi ti ń bá ṣubú ọ̀pá ọba lọ́tún ló sì ó wà ń bí tí o bá ti ń ṣe ní ni wẹ́ẹ̀dì ẹ má jẹ́ rí ẹ lórí kíní o. Tó bá sọ fóònù nù máa bọ̀ kó wá bá mi. Paparazzi ẹjọ́ àti dí àwọn ọba lójú ẹjọ́ ẹ má jẹ́ ká rí orí adé fín ẹjọ́ torí ọlọ́run. Tó bá mọ̀ kó dúró síwájú ọba kú òun bẹ́ẹ̀ kò dìgbà tó bá bá sọ̀rọ̀ o kò lè máa gbóná wá láti inú ẹ̀hẹ́ tàbí kò bẹ̀rẹ̀ ẹ ṣe.